sun imbola lo nile yi ko si se ko sowo onje ti mo ga ro se ra se se ra ni o le je ba je mi ni para mi dan mi bayi kai iwo ma se do o so mo pe ni ojo bi baba apostle po ojo eni mo ojo bi baba apostle po ojo baba mu mi ni woro kekiti aha mi mo oni mo wa mi ti wa para mi mi ke ki para mi ke baba oni nu re ma ni baba e baba e so polopo odun laye e ni mo damu e ni se nu are ah baba igba odun kan ni fun yi o ise ranse te se e ni fomo di e ni fiyawo di ele to ku kan lo lori ile alaye yi e ni mo ba lo je laye yin baba baba wa ni lori oke si esi ni woro kekiti ah baba e ma gbadura o a gbadura wa fi gba ogbo aye e je adura wa fi se ogbo aye wole ah baba happy birthday to you ele to ku te ma lo lori ile alaye se baba e ni mo damu e ni mo ba nu je ah adọ tọlọrun a fi koyin te fi se olorun oruko jesu ko ni fi koyin